Mary Àmọ̀kẹ́ Fágbàmílà. Ó ṣe ní bí ọ̀run, ó ṣe ní bí àlá, pé ó kò sí láyé mọ́. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. A ó pàdé láyà Olùgbàlà. Níbi tí kò sí ìpínyà mọ́, níbi tí kò sẹ́kún mọ́. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. Ó dojú àjíǹde. A ó pàdé láyà Olùgbàlà. Níbi tí kò sí ìpínyà mọ́, Níbi tí kò sẹ́kún mọ́. níbi tí kò sí ìpínyà mọ́, níbi tí kò sẹ́kún mọ́. Ọjọ́ Níbi tí kò ológo. sí ìpínyà mọ́, níbi tí kò sẹ́kún mọ́. Ó di gbére. Wá bọ́mọ rẹ̀ dárò. Àlùkò wá bọ́mọ rẹ̀ dọ́sùn. Lékèlékè wá bọ́mọ rẹ̀ kẹ́fún. Mary Àmọ̀kẹ́ lò aya Fágbàmílà ní Abíọ́lá ò sí nílé ayé mọ́. Ikú pàgbé bí ẹni tí ò dárò, ikú pàlùkò bí ẹni tí ò kó sùn. Ikú wà pa kọ́kọ́ bí ẹni tú mi lọ́rùn akérègbè. Abiyamọ ń lẹ́bọ̀ jẹ́ wọ́rọ̀wọ́rọ̀, abiyamọ lọ́jọ́ ogúnlé. Alábàárò ọmọ níjẹ́ o, onínúure oníwàáre, abiyamọ jẹ́ lọ́jọ́ ogúnlé. Mary Àmọ̀kẹ́ Fágbàmílà ni mò ń pè rí hùn ní Abíọ́lá. Bí kò bá pa lára èmi ò bá ní kùjàre rẹ ni. Abiyamọ bí kò bá pàjèrò ni ò bá ní kùjàre rẹ ni. Alára tí kò ti lọ àjèrò ó rọrùn alákejì. Màmá Olúyẹmí, màmá Olúkẹ́mi, màmá Fẹ́mi, màmá Bùnmi ó ṣe bẹ́ẹ̀ kò bá wà gbélé ayé mọ́. Máa ń gbọ́rùn sọ̀rùn rẹ̀, gbogbo ọmọ rẹ̀ pátá ni wọ́n ń ṣe léde lẹ́yìn rẹ̀. Aya Johnson Ajíbáyọ̀ Fágbàmílà, bó o délé òkìlẹ̀ bó dáná ó béèrè ọ̀nà. Ó di gbére ó dàrin náà kó o tún dojú àlàkà tó ra bí àmọ́ dáadáa. Mary Àmọ̀kẹ́ Fágbàmílà ó tún dílé àwọn bàbá rẹ̀. Ó di Ìkòrò Èkìtì, Ìwó ló mẹ́ẹ̀sọ́ ọbẹ̀. Ẹ̀sọ́ okòrò múdà paríkó. Ọmọ múdà sílẹ̀ mógún ẹnu pani. Mo lẹ́yìn lọ́mọ rẹ̀ kí ọ̀rẹ́dùn bí oyin mọ́mọ́ máa ń gbóhùn ẹnu mi. Àmọ̀kẹ́ o. Mo lẹ́yìn lọ́mọ múdà sílẹ̀ mógún ẹnu pani. Ọmọ pẹ̀sìrẹ́mọ́, ọmọ gòkìtì lójú ọ̀lẹ́. Ọmọ yẹ kẹ́mẹ́rà yín palẹ̀ ni wọ́n ń perí àwọn bàbá rẹ̀. Èyí tó mẹ́kọ̀ọ́ bá ti onílé bàbá tó bí wọn lọ́mọ. Ọmọ wá ọmọ ẹkùn, ọmọ lókè méjì takọtabo lórí ara wọn. Mary Àmọ̀kẹ́ Fágbàmílà máa ń gbọ́ bí mo ti ń perí àwọn bàbá rẹ̀. Òkè là ń bọ́ bàgùn wọ̀lú ayé pé ìmbá tètè jí bá mọ́ bàrẹ̀ dé ọ̀pẹ. Àmọ̀kẹ́ o, mo lẹ́yìn lọ máa fọ̀kàrà sábẹ́ wù jẹ. Kì í ṣe pé ẹ fi sáhùn, bẹ́ẹ̀ kì í ṣe pé ẹ fi sáròrò. Bákàrà bá di méjì bó bá dójú de bàbá rẹ̀ a má di kan ṣoṣo. Ìdí òye dùn máa rokun, ìdí òye dùn máa rọ ọ̀sà. Ọmọ oníyàn oyin ni wọ́n ń pèrè àwọn bàbá rẹ̀. Wọ́n pẹ́ kí tó fẹ́ràn ọkà bí ìyàn bí yán bá mọ̀ bíntín. Tí àjù bí èkùrọ́ ẹja lóore é fún wọn lẹ́kìtì jẹ. Ọmọ sọyẹ́kọ̀ tó sọ̀rùn ni wọ́n pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ kárẹ̀ láyé. Gbogbo ọmọ pátápátá ni wọ́n ṣe léde lẹ́yìn àkọlé obìnrin tí ò sí nílé ayé mọ́. Wọ́n ní ó máa ń gbọ́rùn sọ̀rùn rẹ̀, òun wọn bá ń jẹ lájùlé ọ̀run ni ó máa ń bá wọn jẹ. Wọ́n pẹ́ bẹ́yàn bá gẹ̀ẹ́sì kò ní lè bá ọ. Gbogbo wa la jẹ kú nírọ̀ lọ́rùn ojàre, kò sẹ́ni tí ò ní kú láyé, bẹ́ẹ̀ kò sẹ́ni tí ò ní rọrùn. Àdùkẹ́ Jàǹtàlẹ̀ mi ń jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù. Mary Àmọ̀kẹ́ o, aya Fágbàmílà ní Abíọ́lá, ó di gbére o, ó tún dọjọ́ àjíǹde.